Ìbà f'Ẹlẹ́dùmarè ọba tó mọ̀ mí kó tó mọ̀ mí. Ìgbà tó mọ̀ mí tán ló wá dá ìmọ̀ rẹ̀ sí mi nínú ọpọlọ. Ìbà akọ́dá ayé ìbà ṣẹ̀dá ọ̀run. Eléyìí ní fi mọ kí gbogbo yín káàbọ̀ sí ìkànnì yìí. Ọ̀rẹ́ mi akọ̀ǹbábo. Tẹ́tí rẹ bẹ̀lẹ̀ jẹ́ kó gbọ́ mi, wàá fi ti kọ́yàwó ọ̀rọ̀. Yorùbá bọ̀ wọ́n máa ń po ìkan wá ní lọ́jọ́ erin kú nínú igbó. Ṣebí mọ̀gúdú ló fẹ́rin jẹ, lọ́jọ́ ẹ̀fọ̀n kú, mọ̀gúdú fẹ́fọn jẹ, mọ̀gúdú wá kú kò rẹ́ni jẹ. Ọ̀rẹ́ mi ẹni ayé ń yẹ lọ́wọ́. Mo fẹ́ gbọ́ yàn dùn ní wípé dẹ́ẹ̀dẹ́ o, ṣe dẹ́ẹ̀dẹ́. So orí èèrà tó ń wò kò fẹ́ pòpò kàdénú o, ìtẹ́ra ọjẹ́ rẹ̀ rà ń wá. Alágẹmọ tí ń yọ rìn kó ń pa o, à ń bẹ̀rẹ̀ ìgbà tí ọpọlọ ti ń jàre ẹ̀ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi mọ́ ti torí páyé ń yọ lọ́wọ́. Àwọn eléyìí ń gbé ọ sọ́tún, wọ́n ń gbé ọ sósì, wọ́n ń gbé ọ gẹ̀gẹ̀gẹ̀. Torí n tó wà lọ́wọ́ rẹ tán fẹ́ bọ́ ọ jẹ ní o. Ìwọ náà wàá lo ọgbọ́n àti ìmọ̀ tí Olódùmarè ọba mi fi fún ọ. Ó ṣe kókó láti lò ó. Torí kódà àwọn tí èṣù ọ̀tá fẹ́ lò fún ìṣubú rẹ̀, wọ́n sán mọ́ ọ bí ìsanrun pẹ́kípẹ́kí ni. Ìwọ ni kó o fẹ̀sọ̀ ṣe dẹ́ẹ̀dẹ́. Ọ̀rẹ́ mi dẹ́ẹ̀dẹ́ o. Torí òwe Yorùbá tí mo sọ lọ́jọ́ erin kú nínú igbó, mọ̀gúdú ló fẹ́rin jẹ o. Lọ́jọ́ ẹ̀fọ̀n kú, mọ̀gúdú òun ló fẹ́fọn jẹ. Mọ̀gúdú wá kú kò rẹ́ni jẹ. Ìgbà tí ò tí ì sí nǹkan kan rántí pé wà á ti kádàrá rẹ̀ ni o. Kò sẹ́ni orí ọ o. Nígbà yẹn wá ń gbé ọ gẹ̀gẹ̀ ní ìsìn táyé ń yọ lọ́wọ́lọ́wọ́. Ọwọ́ àti rògbò léèyàn. Ọ̀rẹ́ mi fẹ̀sọ̀ ṣe. Èmi kàn ní sáré wá rọ lókè tí lẹ́nu pé kó fẹ̀sọ̀ ṣe. Ó tán lẹ́nu lónìí o, ó kùnkùn. Èmi màmá wá, ẹ̀yin màmá bá. Á ṣe Èdùmàrè ọba mi òkè. Kọ́ọ̀tì mi ò yẹ pẹ̀lú olóyìn kálẹ̀ mi jẹ́, èmi ló máa fò gbójà àbí sọ̀dára ọmọ ajílẹ̀ tí ń ti dogun. Ǹjẹ́ fọwọ́ sí ju olè bàbá tó bí mi lọ́mọ. Ẹ tún pàdé mi lọ́jọ́ mìíràn ní ìkànnì yìí. Ire o.